tí ó bá sí láyé tí ò jẹ́ káwọn ọmọ ẹ̀ dẹ̀ ṣiṣẹ́ tó bá kú àwọn ọmọ ẹ̀ máa bá ta lé yẹn gbẹ̀yìn ni torí wọn mọ nǹkan tó yẹ kó ṣe ìgbà tó wà láyé tó yẹ kó kọ́ bó ṣe ń ṣe bó ṣe ń lọ rè bàbá tó bá ti pé 50 ó yẹ kó ti máa tọ́ àwọn ẹ̀sán náà kan tó ń ṣe tẹ bá rí pé àwọn iṣẹ́ kan kú business kan kú lẹ́yìn tí bàbá wọn kú ìgbà tó yẹ kí àwọn bàbá yẹn fa ọmọ wọn síbẹ̀ pé mọ́ fojú sí wọn ò jẹ́ fa ọmọ wọn síbẹ̀ ìgbà tó wá di pé wọ́n ti wá dọjọ́ ogbó àwọn ọmọ kẹ̀dẹ̀ ti choose mind wọn nǹkan táwọn fẹ́ ṣe bàbá wa lọ tán wọn bàbá wa ti kú wọn kàn tán ni táwọn bá ṣọ́ra táwọn bá tètè fọ́dọ̀ sí nígbà gbogbo wọn ti ń dàgbà tẹ́bátẹ́ ń wò wọ́n ti ń dàgbà lọ wọ́n ti ń pé 70 wọ́n ti ń pé 80 àwọn olórí wa nígbà yẹn tó bá ṣe báyìí lọ tó fún ọ̀dọ́ kó ṣe nísìnyí àwọn ẹ̀kọ́ ta Nàìjíríà Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó rí bẹ́ẹ̀ àwọn ọ̀dọ́ fẹ́ ṣe àwọn ọ̀dọ́ dẹ̀ ń bẹ̀ wọ́n a dẹ̀ fẹ́ fún wọn ní gbogbo àǹfààní pé gbogbo agbára tó fi ń ṣe àwa là ń ràn wọ́n lọ́wọ́ ẹ̀yin sọ nǹkan kan sí ẹ ní kí ló dé tọ́dọ̀ ṣe lè gbà inú mi dùn pé rántí bàbá Ayọ̀ Adébánjọ gbà tí mo ka átíkù yẹn mo wò pé bàbá sọ tí wọ́n ní ṣùgbọ́n bàbá ti gbàgbé pé gbogbo àwọn rálì táwọn ń ṣe yẹn gbogbo àwọn protest táwọn ń ṣe yẹn ìgbà tó wà lọ́dọ̀ lọ́ṣẹ́ tó fi rógo lò tó fi rí pé àwọn náà lórúkọ wọn ṣùgbọ́n ta ló máa ṣe rálì nígbà táwọn bàbá ò jẹ́ kó ráyè jáde lọ ṣe rálì ọmọ kékeré mélòó ló lè lọ sọ pé òun fẹ́ ṣe rálì táwọn èèyàn ń ṣe láyé ìgbà yẹn ẹ ti ẹ̀ wo rálì tó ṣe ní 2017 2018 ṣe lè ṣe mọ́nù ìjọba tá a wà yìí bẹ́ẹ̀ ṣe rálì ọlọ́pàá gbé yín ṣé inú bàbá wọn challenge àwọn ọ̀dọ́ sì pé wàhálà àjẹ́ àgbàjọba àrà lọ forí flakú. But they did it during the military. They did it during the military then, and during that time, the military a very tough one. Who were the military men then? Who were the military men? They were young people who reason well. To be candid, what Nigeria needs right now, it's a youth to lead us out of this situation we find ourselves. For example, in the 60s and the 70s, Awolowo was in his 30s, Azikiwe in his 40s, Tafawa Balewa also very young, and they did well. Because as it is, if you tell me now, Ikoya, I'll be in Lagos, like today, I was in Agbara 30 hours today, 6 hours ago. I was in Shagamu about 2 hours ago. Right now, I'm in Ibadan. Is it possible for someone between the age of 60, 70, or 80 to do so? It's not possible. So what we need right now is a youth to lead us from all this. Ẹ ṣeun ẹ kí ni wà tó tó wù láti ọ̀rọ̀ ìkànnì ọba rédíò kí wọ́n ló dé ìgbà máa fẹ́ olóòní ẹ̀dín tẹ̀sígbọ́ àkànṣe ètò èyí tó ní ṣe pẹ̀lú ìtẹ̀síwájú ilẹ̀ Nàìjíríà òun ló lọ lórí afẹ́fẹ́ lákòókò yìí ẹ jẹ́ kí n tó darí ìbéèrè mi sọ́dọ̀ tó jẹ́ adarí àgbà fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re for collective transformation eléyìí tí wọ́n wà níkàlẹ̀ pẹ̀lú wa lónìí ìyẹn ọmọ ọba Tolú Àjàyí àwọn àgbàbọ̀ wọn ní ẹnu dùn rò fọ́ àgàdà ọwọ́ wọn ló dùn gbẹ̀gẹ̀dù dáadáa nígbàtí ẹ̀kọ́ ń dáhùn ìbéèrè àkọ́kọ́ tí olùkùnmí kọta rí sí ilẹ̀ kan ẹni pé ó ti tó bí ọdún 6 ó lé díẹ̀ tí ẹ ti ṣe ìdálẹ̀ ẹgbẹ́ yìí léyìí tó túmọ̀ sí pé bí ọdún 2014 2015 ó ní ẹ ti ṣe ìdálẹ̀ ẹgbẹ́ yìí láti ọdún 2015 yìí kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ ẹ ti gbé tó ti jẹ́ ìgbésẹ̀ akin tí a ti lè tó lè mú wa fọwọ́ sọ̀yà wípé ẹ̀kọ́ ti ń sojú múmu fún bẹ́ẹ̀ ṣe ń pè é fún kí ọ̀dọ́ kópa ìṣàkóso orílẹ̀-èdè yìí èyí ní èkejì bẹ́ẹ̀ bóò ni èèyàn mẹ́ta ó sì dúró méjì ẹ̀ sí ń bẹ̀ ẹni bóò ni wọ́n ṣe ń pín torí pé ẹni tí ò bá sí nílé wọ́n ní ewúrẹ́ rẹ̀ àmọ́ bí kan ẹni ẹ̀ faramọ́ ẹgbẹ́ òṣèlú ẹ̀ bá ẹgbẹ́ òṣèlú ṣe bẹ́ẹ̀ sì ní òfin ilẹ̀ Nàìjíríà nígbà tí mo yẹ̀wò kan yìí mi ò pé àǹfààní wà fún ẹnikẹ́ni láti dá jáde láì jẹ́ wípé ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú láti dìbò ọgbọ́n ò lè fẹ́ ta sí bóò lẹ ṣe fẹ́ ṣe láì darapọ̀ mọ́ òṣèlú bóò lẹ ṣe ṣe àtìlẹyìn fún ọ̀dọ́ kan láàrin yín láti dépò ààrẹ. ṣe ẹgbẹ́ òṣèlú is a platform bíi mọ́tò ni tó lè bá èèyàn wá ọkọ̀ ẹ̀ débi téèyàn ń lọ àwọn èèyàn ló máa wà nínú àwọn èèyàn pè ní party faithfuls ṣùgbọ́n movement kò ní restriction ẹgbẹ́ òṣèlú ó ní restriction ẹni tó bá ti múlẹ̀ fún yín nínú ẹgbẹ́ òun lẹ máa tẹ̀lé ó dání o kò dání o ẹ wá jẹ́ ká sọ̀rọ̀ fúnra wa nínú àwọn ẹgbẹ́ òṣèlú Nàìjíríà èwo ni ọ̀dọ́ lè influence
láti jẹ́ pé àwọn làwọn máa determine primaries tó ṣeé ṣe àwọn wo ló wà nínú ẹgbẹ́ òṣèlú, àwọn wo ni delegates, àwọn ni decision makers, àwọn bàbá yìí náà sì ní a lè lẹ́nu ọ̀rọ̀ nínú ẹgbẹ́ a lè lọ bá wọn máa dùn dákẹ́ ni wọ́n máa sọ fún wa kò tí ì kàn yín at 45 ọjọ́ ọ̀la kàn wọ́n ìgbà tó yìí sọ fún wọn kan tó ti 45 pé lọ tò ta ló ní káwọn lọ tò ta ló ní kán lọ tò nígbà tó bẹ̀rẹ̀ ní 27 years old 28 years old 30 years old mo gbé kísà fáwọn bàbá wa láyè ìgbà yẹn fún wọn fáwọn ọmọ wọn láyè láti lọ bí àtòrí education ṣùgbọ́n sìn wọ́n ní ẹ lọ tò kò ṣeé ṣe fọ́dọ̀ kankan láì ṣe pé àwọn bàbá yẹn fà á dìde nínú pátì so àwa ò lè dúró sínú pátì a lè jẹ́ kó gbóhùn lọ́wọ́ wa la ṣe dúró sínú movement tó yẹ pé we are free to express ourselves àti wà nínú pátì rí ẹ má jẹ́ kí n tàn yín ẹ má ti wà nínú pátì rí pátì chairman ló jókòó síwájú yín a jáde kúrò ń bẹ̀ ni why because nǹkan tó bá ti fún wa la máa ṣe a dẹ̀ ní choice àwa pé ọ̀dọ́ làwa fẹ́ ṣẹgbọ́n. ẹ ṣeun ẹ jẹ́ kí a tún wò báyìí wọ́n ní bí ọmọdé bá kọyín alẹ́ àwọn àgbà wọn fi ìtàn balẹ̀. ẹ mẹ́nu bà àwọn àkókò ọdún 1970s ọdún 1980s nígbà tí àwọn bàbá wa tó ṣe pé púpọ̀ nínú wọn tún wà lórí àlééfà báyìí tí wọ́n jẹ́ ọ̀dọ́ tí wọ́n sì darí ilẹ̀ yìí ǹjẹ́ a lè ṣe àpèjúwe àwọn bàbá yìí nígbà tí wọ́n jẹ́ ọ̀dọ́ ṣá lè ṣe àpèjúwe ṣá lè ṣe àfiwé wọn pẹ̀lú àwọn ọ̀dọ́ tá a ní nísìnyí torí àwọn bàbá yẹn wọ́n gbójú wọn gbóyà ńgbà náà púpọ̀ nínú àwọn ìwà àbàjẹ́ àwọn ìwà ìdá tí àwọn ọ̀dọ́ òde òní tí wọ́n sì ń gùn lé àgbọ̀ wípé àwọn bàbá ìdáwọlé bí ìwà ká lu jìbìtì lójú òpó ayélujára bí ìwà kí kákàwé káàkà níka ọ̀bọ̀ tí ọ̀lọ̀bọ̀ ìwé tí wọ́n kà ń gbà náà gẹ́gẹ́ bá ti gbọ́ wọ́n ka ìwé tó yè kóró wọ́n sì kọjú mọ́ṣẹ́ ìwọ ọmọlúàbí ó gògò nínú ìgbésí ayé wọn àwọn lákòókò tá a wà yìí ayé ti di bá mi àwọn ọ̀dọ́ òde ìwòyí wọn ò ṣe bí àwọn ọ̀dọ́ àtijọ́ mọ́ ṣáà lè ṣe àfiwé àwọn ọ̀dọ́ òde ìwòyí pẹ̀lú àwọn ọ̀dọ́ nígbà àdọ̀dọ́ àtijọ́ nígbà táwọn bàbá yìí wà lọ́dọ̀. ẹ ṣeun ṣe rí